ìwọ tó ń wò mí tó ṣe àṣẹ yìí ni mò ń bá wí. Tó bá ṣe ń jí láàárọ̀ yìí, lọ ṣoríire nínú ayé, lọ rọ́nà gbégbá, lọ rí bá ti ṣe. Òkè tó gùn látijọ́ yìí tí ò ṣeé ṣe láti gùn yẹn, láàárọ̀ yìí lọ gùn. Àṣeyọrí tí ó ń lé látijọ́ yìí tí ò tẹ́ lọ́wọ́ yẹn, láàárọ̀ yìí lọ ṣàṣeyọrí. Ayọ̀ táyé ti gbà lọ́wọ́ ẹ lọ́jọ́ tó ti pẹ́, láàárọ̀ yìí lọ gbà. Torí pé o ṣe àṣẹ mẹ́ta tó ní iná inú. Ire tí wọ́n ti gbà lọ lọ́wọ́ ẹ. Ọba tó gba ẹre Mọ́dékáì padà fún, ó gba ẹre náà fún ẹ. Ire owó, ire ọmọ, ire àlàáfíà, àìkú baálẹ̀ ọrọ̀ a fi lè ṣe ibùgbé. Torí pé o ṣe àmì, torí pé o ṣe àṣẹ tó ní iná inú, tó ní agbára, o ò ní sunkún. Ayọ̀ tó máa bo gbogbo ìbànújẹ́ tó ti rí nínú ayé mọ́lẹ̀, ọ̀run jogún ẹ̀ fún ẹ láàárọ̀ yìí. Pó, pó, pó. Kó sẹ́ ní ìlà kọsẹ́, ọ̀rọ̀ tó kìtì bá balẹ̀ sọ nílẹ̀ máa ń gbọ́. Omi ò kí ń balẹ̀ kó má nípa. Ilé tí mo sọ láàárọ̀ yìí ó di àṣẹ. Pó, àbàlá ìsùn, ó ṣẹ, àṣẹ.